فتحنا الباب وصلينا مع الأحباب ودارت بيننا الأكواب شربناها ببسم الله بسم الله فتحنا الباب وصلينا على الأحباب ودارت بيننا الأكواب شربناها ببسم الله الله أكبر إن دين محمد وكتابه أكوى وأكوى مكيلا الله أكبر إن دين محمد وكتابه أكوى وأكوى مكيلا لا تذكر لكتب السوى لفعنده طلع الصباح فأتفع لكنت إلى لا تذكر لكتب السوى لفعنده طلع الصباح وأتفع لكنت إلى أركلهم Ọlọ́run ọba Aleke ọba Aleke ọba ayérayé ọba ayérayé ọba Àsẹ̀mí ọba Àsẹ̀mí tí è kú tí è kú tí ó sì ní kú tí ó sì ní kú ohun iná lọ dá yíyé ohun iná lọ dá yíyé. Gbogbo ẹni tí ń bá ń yè oníkọ́ máa yè. Gbogbo ẹni tó bá yè ọlọ́run yóò oníkọ́ máa yè. Táàsì máa yè lọ. Táàsì máa yè lọ. Ọlọ́mọ ti pa wá. Ọlọ́mọ ti pa wá. Ọlọ́run nabi wa Muhammad. Ọlọ́run nabi wa Muhammad. Àdúrà tí bàbá wa Sheikh Adam. Àdúrà tí bàbá wa Sheikh Adam. Tí wọ́n kọ́kọ́ máa ṣe. Tí wọ́n bá máa ṣe. Tí wọ́n fi lé bàbá Mudiru lọ́wọ́. Tí wọ́n fi lé bàbá Mudiru lọ́wọ́. Táwọn náà mọ wọ́n ń ṣe àmọ́ lálẹ́ alẹ́ ni wọ́n ń ṣe nígbà tá à ń ṣe wá sí alẹ́. Àmọ́ alẹ́ ni wọ́n máa ń ṣe nígbà táwọn bàbá ń ṣe wá sí alẹ́. Téèrí pé tá a bá ṣàdúrà òun nísìnyí. Tá a bá ṣàdúrà òun nísìnyí. Ẹ rí pé ọtọ ká tún máa ṣe lọ́sàn. Ẹ̀rí pé ó tọ́ ká tó máa ṣàdúrà lẹ lọ́sàn-án. Bàbá ní Mùsùlùmí tó ń fọ́lọ́kẹ́ àtẹ̀yítẹ́rin lọ. Atẹ́ni tí ń gùn máa tó àtòní kẹ̀kẹ́. Atẹ́ni tí ń kọ́ káàdá. Àtẹni ti àti mọ́rí wá kẹ̀kẹ́. Àti ilé tá a fi sílẹ̀ àti dúkìá. Olúwa tó ní sọ rẹ̀ fi sọ́mù mi. Mùsùlùmí tó ń fọ́lọ́kẹ́ àti ìkórìí lọ. Àtẹni ti ń kú máa tó àtòní kẹ̀kẹ́. Àtẹni ti ń kọ́ káàdá ti máa rí wá kẹ̀kẹ́. Àwọn ènìyàn fi sílẹ̀ pẹ̀lú dúkìá. Olúwa tó ní sọ rẹ̀ fi sọmú mi ní. Ntí àdúrà yẹn fi máa ń wá. Ntí àdúrà yẹn fi máa ń wá. Nígbà náà. Nígbà náà. Nígbà náà. O ní pé tí kálukú bá ti jáde tán lé. Tí kálukú bá ti jáde tán lé. Àwọn olè lè gbalé.
Àwọn ilé lè gbalé. Kí wọ́n tó darí wá sí. Wọ́n tó darí wá sí. Bàbá máa wá ń ṣàdúrà yẹn. Bàbá máa wá ń ṣàdúrà ni. Àsìkò tó wà yìí. Àsìkò tó wà yìí. Àsìkò tó gbé lọ́sàn-án gangan. Àsìkò tó jẹ́ pé lọ́sàn-án gangan. Àwọn agbẹ̀wìrì wọlé. Àwọn agbẹ̀wìrì wọlé. Làdúrà àwọn tún fi wá tọ́ lásìkò yìí. Làdúrà náà tún wá fi tọ́ lásìkò tá a wà yìí lọ́sàn-án. Bí àbá ti ń ṣe ń jọ́nà. Tọ́lọ́hún ń gbà á. Tọ́lọ́hún gbà á. Tọ́lọ́hún sàbà Bàbá Ṣékà Ádám náà. Bàbá Ṣékà Ádám. Ike Olúwa. Ike Olúwa. Ọlá Olúwa. Ọlá Olúwa. Orí àjẹ́njẹ tẹ́. Orí àjẹ́njẹ tẹ́. Ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀. Ọlọ́run kọ́ bá fi gbó bàbá náà. Ọlọ́run kọ́ bá fi gbó bàbá náà. Mẹ́ta mẹ́ta pẹ̀lú bísímìlà. Lámìnà amúdáhùn wá ṣòkòrà. Amúdáhùn wá ṣòkòrà. Síra wà jàràtà. Amúdáhùn wá ṣòkòrà. Síra wà jàràtà. Lílàyé rámpé lè ha lámìnà wá ṣòkòrà. Ọba àwa ẹ̀dá tó nú ń ká tún wá gbára mú dáná adúpẹ́ lọ́dọ̀ olúwa. Àmúdá wà ṣókòrà síra wà jàràtà. Ọpẹ́ta dún òun ni wípé a bẹ̀rẹ̀ àwẹ̀ lésìn. Bàbá wa ṣàdúrà fún wa pé Ọlọ́run jẹ́ àparí ẹ̀ pẹ̀lú alhamdulillah. Níjọ́ tá a wá fẹ́ parí ẹ̀, wọ́n tún wá sí àdúrà míì wípé Ọlọ́run kò tún mú ẹ̀mí wa di ọdún ni. Ọlọ́run tún wá mú di ọdún ni. Lásì dánákùn, Ọlọ́run ni tẹ́ ẹ bá dúpẹ́ oore, wọ́n ó tún máa ṣe àlékún fún yín. Fọ́lọ́run wá ṣàlékún oore náà fún wa. Aláìnábí wa Muhammad, bàbá wa Mudiru ní Marcus, ẹ̀mí gúngùn, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, ìdùnnú, okun ara, Ọlọ́run kọ́ bá ṣe fún bàbá náà. Aláìnábí wa Muhammad, èmi a máa sọ fún wọn wípé ẹ̀rù tẹ ẹ̀rù yìí, ẹ̀rù ńlá ni. A kàn máa wo fìlà lérí yín pé ẹdé tàjíà. Ẹ̀rù ti ń bẹ lérí yín kìí ṣe tàjíà yẹn. Mẹ́ẹ̀dé fìlà Haúsá. Ẹ̀rù ti ń bẹ lérí yín kìí ṣe dédé fìlà Haúsá yẹn. Òkè ní màmá a sọ pé Ọlọ́run mọ́jọ ọrùn ọwọ́ yìí. Ọrùn ni wọ bàbá Mudiru Marcus. Màmá sọ wípé Ọlọ́run méje rí ọta yín. Eré òní ta bàbá wa Mudiru Marcus. Màmá sọ fún wọn wípé ẹni kọsẹ̀ dánù.
Allah unje wa ko se danu Allah nabi wa Muhammad e din sele si won lowo bayi ko se ni ti o le sele si laye eni to ba ruru eru be to gbe ise eru se yi lowo ko a fo kan si bi kankan afi se na to ba fe jade nitori e to ba fe joko nitori e to ba fe naro nitori e to ba fe soro nitori e himmatun al himmatu li aliya akole ka to gani mesi ni eje sausuna a'udhu billahi minash shaitanir rajim bismillahi rahmanir rahim a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim wa bihi nasta'in kento sausu ni enu mi ti ngbe mo wa ro wi pe aga ti mo joko si yi lo loga ona wa ngbaga kan bo aga kini kan aga mu diru laga yen o Allah don't be debi rara don't be debi o se o jare ma be debi o mudiru ni o joko lere aga yen inshallah taala ola nabi wa muhammad sallallahu alaihi wasallam akole kan la ni agbo lodo awon ologbon awon oloye won ni wa man kanat li aliyau himmata nafsihi wa kullu lasi yaliqau fiha muhabbabu muyassaru wa man kanat li aliyau himmata nafsihi wa kullu lasi yaliqau fiha muhabbabu en to ba ti je wi pe akole ko Olorun akole kan Islam akole kan al-lughatul arabia akole kan al-Qur'an akole kan muslimi akole kan bi eko se ma lo fawon ma muslimi ni ba nfe nigba ya re o man kanat il aliya wa himmatan nafsihi wa kullu alladhi yalqahu fiha mahabbu ba won ma kokan ni won se fe deyan ninu islam won ti fa won fun wa won fa fun baba wa mudiru ni markaz ni won ti fa fun baba wa sheikh adam bi awon omo yo se jade pelu mimo to pe ati to pe kanatil aliya
Satan gain zain rata kamali mi mo ta fa ti o ka ni sa pa o ma la yu sa we gir satan mi ali eni je wa to itele batare ko ni sa ba hu yo ma jo ni ese bata eni ti won bu emi o pe won bu mu diru o mudiru ki mo wi kam alimi mutafadili mutafannini kodisabahu man la yusawi girisatam min sa ko mo ko nabi wa muhammad sallallahu alaihi wasallam ki asani o to wa da lohun kam bi lo to da lohun wa muhammad la ko bo ti da mi wa da wa lohun baba se adam na won soro si baba ni baba se ka adam na ka to a ke won wa so
àwọn tí ń sọ̀rọ̀ yìí. Àwọn tí ń sọ̀rọ̀ yìí. Wọn ò tó pẹlẹbẹ ìsàlẹ̀ bàtà wọn. Wọn ò tó pẹlẹbẹ ìsàlẹ̀ bàtà wọn. Àmọ́ bó ti jẹ́ wípé lókè bàtà lẹ́sẹ̀ wà. Àmọ́ bó ti jẹ́ pé lókè bàtà lẹ́sẹ̀ wà. Bẹ́ẹ̀ni ẹsẹ̀ gbogbo àwọn táwọn yìí yóò lékè ọ̀dà. Bẹ́ẹ̀ni gbogbo ẹsẹ̀ àwọn táwọn yìí yóò lékè ọ̀dà. Badiro. Kárí irú wọn bẹ́ẹ̀ tí wọ́n gbéṣẹ́ ńlá lọ́wọ́ á fi wéra nkún mi. Ẹ má pọ̀rọ̀ mi ń pọ̀ o. Á fi wéra nkún mi. Wọ́n di ẹrù. Wọ́n tún fi jagun. Wọ́n wá wí ní ogun yẹn. Ànájíhù fi dára kiri màálí wàlí mù náà. Wọ́n nájíhù fi dára kiri màálí wàlí mù náà. Fi dìmú lè rìn pọ̀ lè má tọ́ yá lè kó fàdí. Kéèyàn tó ṣiṣẹ́ kó tó yege. Ẹ wo ọgbà Amẹ́ríkà yìí. Ẹnìkan ṣoṣo. Ó jẹ́ wípé iṣẹ́ bí yìí òun ló gbé lọ́wọ́. Iṣẹ́ wa ń lọ. Àwọn ọmọ ń jáde. Àwọn ọmọ ń di àáfàá ńlá ńlá. Àwọn ọmọ ń di Al-Mudir láyé tiẹ̀. Àwọn èèyàn ń di al-imam láyé tiẹ̀ al-imam jamiu pàápàá. Èyí tó jẹ́ wá yà yẹn lẹ́nu. À ń ṣèdánwò lọ́wọ́ ń jò ní. Àmúra ta fẹ́ ṣèdánwò. Ọ̀kan nínú Sálísù Sánà wí. Ó ti di ìmọ́mù láyé rẹ̀ lókè odò. Kè é jáde o. A ti lọ wé láwà ní ìmọ́mù fún kó tó wá ṣèdánwò. Wọ́n nájú fi ìdarí kiri máàlì ìwà ìlú náà. Fi dìmú ní èrè máàlì lè má tọ́ ẹ̀rẹ́ kò fàdí. N ti ń jẹ́ iyege láyé. Fi dára kiri máàlì ìwà ìlú náà. N bẹ ń bi kó jẹ́ pé wàhálà téèyàn ṣe ọ yọrí. Wàhálà Mùdírù yọrí o. Wàhálà Mùdírù yọrí. Ọlọ́mọkùnrin nípa. Ọlọ́mọkùnrin nípa.
ولا النبي وا محمد ولا القرآن لقد جاءكم الإيلاف لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما أنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم فإن الله فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم بسم الله الرحمن الرحيم إيلاف قريش إيلاف رحلة الشتاء والصيف فليعبد رب هذا البيت الذي أطعمه من جوع وآمنه من خوف. إمي أني تنتظر ما في ولاري. إمي أني واسي إمي أني تفسيري. سمعنا رأوا مدير تيمبانوي. إمي أنت ما هاي أوفون يبي. إيه قن تي مدير ويباين. وني أكو كلام دانا. Ike igani ayo madana afariji igbe iro madana aitanari baba se adamu wi be baba mudiru jogun e won wa wi fun wa wi pe akoko ramadan ikeni ani ramadan aforiji ni igbeyin ramadan alilani akoko ramadan ikeni keni ani ramadan aforiji ni igbeyin ramadan alilani bismillah الرحمن الرحيم شهر رمضان شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى وبينات من الهدى والفرقان ومن شهد منكم الشهر فليصمه ومن كان مريدا على سفر فعدة من أيام أخر يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون أياما معدودات فمن كان منكم مريضا على سفر وعدة من أيام أخر وعلى الذين يطيقونه فمن تطوع خيرا فهو خير له وأن تصوموا خير له إن كنتم تعلمون من أيام أخر من أيام أخر وإن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر فعدة من أيام أخر فعدة من أيام أخر وعلى الذين يطيقونه فدية طعام مسكين فمن تطوع خيرا فهو خير له وأن تصوموا خير لكم إن كنتم تعلمون شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصمه
شهر رمضان شهر رمضان الذي من يا أيها الذين آمنوا كتب عليكم الصيام ألوني أقبل مؤمني أدودو كتب عليكم الصيام أتي كو أتي سياو لوران لين لوري كما كتب على الذين من قبلهم gẹgẹ ba ti ko le gbogbo awon to ti saju ninu awon anabi ba ti ko le won lori la labun tatabu be ba gbe awe na e le beru olohun ayyamam ma'dudatin ojo die na ni ojo to lo nka ogbon ojo abi mokandinlogbon فَمَنْ كَانَ مِنْكُمْ مَرِيدًا عَلَى سَفَرٍ ẹni tó bá jẹ́ ẹni tí ara rẹ̀ ọ fà díẹ̀ tí ó lè gba àwẹ̀ náà àbọ̀wà ní onírìn àjò tí ìrìn àjò rẹ̀ gba kó di àwẹ̀ fàìdàtún mi ní àyíyá mi ní ọkọ̀ kọ́dà padà ní ìta bá gba àwẹ̀ tán tára rẹ̀ bá le ọba ìyọ́wù tó bá wà lórí ààrẹ àbọ̀sẹ̀ ìrìn àjò kó fàwọ̀ ẹ̀lẹ̀ náà kó bá wá di bára rẹ̀ ní lẹ́yìn àwẹ̀ pọ̀tẹ̀ wá dáwẹ̀ náà padà. wàhálà lábí ní ìpín ìkúnnà òfin ní àtúntò àmú mísíkì. ẹni jẹ́ ọba lágbára láti lè gba àwẹ̀ náà bí aláàárẹ̀ bí arúgbó bí ẹni tó lóyún tóyún kọ́kọ́ gbá àwẹ̀ tó lóyún ẹlòmíràn kọ́kọ́ gbá àwẹ̀ o. Oyún ẹlòmí ọ̀pọ̀ kọ́mọ́ gbá àwẹ̀. Kọ̀ọ̀kọ́ kọ́mọ́ gbá àwẹ̀. Oyún ẹlòmí ọ̀pọ̀ kọ́mọ́ gbá àwẹ̀. Kọ̀ọ̀kọ́ kọ́ gbá àwẹ̀. Oyún ẹlòmí ọ̀pọ̀ kọ́ gbá àwẹ̀. Ọ̀wá ní gbá àwẹ̀. Ọ̀wá ní gbá àwẹ̀. Ààrẹ ẹlòmí ọ̀kọ́ kọ́mọ́ gbá àwẹ̀. Ààrẹ ẹlòmí ọ̀kọ́ kọ́mọ́ gbá àwẹ̀. Àgbà òkun àwẹ̀ fún. Àgbà ẹlòmí ọ̀pọ̀ àwẹ̀ fún. Kò wá gbà wẹ̀. Kò wá gbà wẹ̀. Wọ́n lọ lábí ìbẹ̀yìn tí ikú náà ò fi ẹ̀ lọ́jà náà. Tọ́ lọ́jà náà. Irú ẹ̀ ni bẹ́ẹ̀. Tẹ̀fùsírì ni. Bàbá tó bí bàbá rẹ̀ tẹ̀fùsírì ni. Ìwọ náà o ṣe tẹ̀fùsírì ni. وعلى الذين يطيقونه فدية طعام مسكين. انت باري بوي اوي يكون باوي. ما دوك ما دوك بسي. ما دوك بسي. الو مين بي تاوي باتي دباي. الو مين تاوي باتي دباي. yóò ní ọsàn mú. yóò ní ọsàn mú. kí ọjẹun yóò púpọ̀ tẹ́lẹ̀. ọjẹun yóò púpọ̀ tẹ́lẹ̀. ìwọ̀n ń ta nígbà àyà. ìwọ̀n ń ta nígbà àyà. kò jẹ èso sí i kò jẹ àwọn èso. kò jẹ àwọn èso sí i. yóò fi yà á nígbẹ́. yóò fi yà á nígbẹ́. yóò wá ní ọsàn mú. yóò ní ọsàn mú. kò wá ní gbàwẹ̀. kò wá ní gbàwẹ̀. irú wọn kà ń wí o. irú rẹ̀ kà ń wí. kò fún ẹni tí ọjẹ́ mùsùlùmí. kò fún ẹni tó jẹ́ mùsùlùmí. tó sì jẹ́ mùsìkì. tó jẹ́ aláìní aláwọ̀ rẹ̀. ẹ fi oúnjẹ ṣe sàárà fún dípò àwẹ̀ tó yẹ kó o gbà tí o ò lè gbà. ẹ fi oúnjẹ ṣe sàárà fún dípò àwẹ̀ fún àwẹ̀ tó yẹ kó o gbà tó o lè gbà. fọmọ pápá wà kẹrẹ ń fọwọ́ kẹrẹ. wa an ta sun mun fẹ. wa an ta sun mun fẹ irun lakun. ṣé kò tó ń ta la. ṣaaru ramadan. ṣaaru ramadan aladi o si la fi mi kura. ọlọ́run ní ṣaaru ramadan. oṣù ramadan. aladi o si la fi mi kura. oṣù yọ ẹsẹ̀ yọ ẹsẹ̀. Ramadan ti awilẹ kan wipe akọkọ Ramadan ikẹ igẹni
ari ramadana aborijini igbe ramadana alijanani apoko ramadana ige igeni ari ramadana aborijini igbe ramadana alujanani tabawo kalimatu ramadan ari wipe ara fi merin ni abi marun rom dona ara fi marun khamsu salawatu pe sibe tabani kawora tin be lakoko re rao rahmatu arao ye arahmatu ni sẹ́rí pé ànábì tó sọ wípé àkọ́kọ́ ramadana ìkẹyìn ìkẹyìn àrí ramadana àforíjìní ìbẹ̀yìn ramadana àlùjáàlání. Gbogbo nǹkan ti rà tá a bá fẹ́ wá dáadáa àràmọ́tù àrífúkù. Arakha'u arrafa'atu arrifu'atu ire lemo arriziku ire lemo banbe lo fi je pe akoko ramadana ikeyi ari ramadana aforijini ibeyi ramadana wo arabi to tele ohun ni mim alimuliku eni tin ba ngbawe to ba ti ju arkiyama odoba won mo agbe gege bayi won mo agbe gege bayi eleri oba ninu gbogbo awa mumini anabi wa muhammad sallallahu alaihi wasallam awon sahabi o tele ọba làwọn náà láyé wọn ṣùgbọ́n ọba àkájù kan lọ ni bẹ́ẹ̀ náà wá ní gbogbo àwa tá a bá gbé àwẹ̀ ìtọ́fà ti tẹ̀lé wọn wàìsáásá kára ni ìlàhùn unasa lísẹ̀ ìdín fàyínà ṣùwádà o. Wàìsáásá kára ni ìlàhùn unasa lísẹ̀ ìdín sẹ́ẹ̀rí pé àwa àlèhùnmọ́ ànábì nítorí tí mú àtẹ̀lá ànábì ajá ńlá àlìjẹ́ ńlá ní ṣá aláhù. Wọ́n yíra sàkárí àwọn àṣà níta èdè fàyẹ̀nà sọ àdá. Ẹ mọ́ jẹ́ àlọ́ jìnnà ń bẹ́ ẹ jẹ́ àlọ́ bí dọ́t àdọ́t tí ń bẹ níbi ramadan adáwulimudi u ẹ wí bẹẹ adáwulimudi u mo gbà pé kíláàsì kọ́lá wa. Adáwulimudi u tó bá ti jọ alikiyama gbogbo ẹni tó bá gba ààwẹ̀ ramadan ìmọ̀lẹ̀ òbò òun náà mùdíù ni yóò tún mọ tàn mọ́lẹ̀ fún àwọn ẹlòmíì torí pé tó bá díjọ́ yẹn àwọn kẹfẹ́rí ọ̀fẹ́ mọ́ pé wá wípé ní yé ẹ dákun ẹ̀yin mùmí ní ẹ sànú àwa náà ń bì ìní àyà ọlọ́run tó sọ wípé ìyá ọmọ tára ní mùmí ní dákun bá ń ké sọmọ pé mi ò sọ wà sí. Ìrọ̀ wọ̀tara ní mùmí ní ìnà fi súra tó lè hadidi àyà ìlẹ́bi lọ wà ń bẹ̀ sàtàrà. Wọ̀tara ní mùmí ní ìnà. Ìwọ́n tó bá rí tètè mú. Bàbá wo gbogbo aláfi sọ́wọ́ nínú ramadana márùn ni aláfi márùn ni kí ń ṣe déédéé ìwọ́kàtí márùn sàǹkì náà. Sọ́wọ́ nínú àtọ́wọ́
Oni ya ayuwa lasina amanu. Alawa wani watarali muminin. Watarali muminin. Eh mwari kogwa wamu. Awa mumini tu wakbawe. Lokuni ati mumini tu wakbawe. Lopini. Yasa anuru mbeina aidi. Wabi aimane. Awa imale. Imale wa. Yoma wa yi wapo. E mo ri mole lagbo tun won e mo ri won le lagbo si won imole o wa ni waju imole o wa nu leyin ki lo fa mole yin awe je be suma aluwa lati won se ni jojumo ti won foju ti won fowo ti won fose awon ni gurril muhajjali ti won ba nbo bayi ese n gbogbo won funfun ni Tara Bushirakum jannatun Bushirakum jannatun tajri min tahtiha al-anhar Bushirakum tabi ko ba fe se ni al-khabaru al-muqaddam ntoti to je pe Bushirakum mudofu am dofu ile okay ale bi ko ni khabaru al-muqaddam ti jannatu ma je lẹ́rìkì àmà àfẹnitọ́ bá gbáwẹ̀ ń kírun bí ọ̀ bá gbáwẹ̀ ìmọ́lẹ̀ yóò lè gbé sí ilá yàkùnrin tí ọmọ ẹkùnrin múnà fi kúnà wà múnà fi kọ́ tí nílẹ̀ bí i nà àmà náà gbòrú náà bọ́bá wá jíjọ àríkì àmà àwọn tí ọ gbáwẹ̀ àwọn òpùrọ́ àwọn búnibúni mùsùlùmí náà sì ni wọ́n àwọn tó yẹ pé ẹnu wọn ẹnu èébú ni ẹnu wọn ẹnu rọ ni ẹnu wọn ẹnu bàjẹ́ ni ẹnu wọn ẹnu tí ń jẹ sukutu ni. yàwọn ẹkùnrin múná fi kúnà. àwọn àṣẹyìn sọ ọhún. wọn múná fi pọ ti nílẹ bí náà màánù lùrù náà nàkútà bísí lórí kún. wọn mọ wá sọ fún àwọn mùmíní tìmọ̀lẹ̀ yí wọn pọ̀ pé ẹ ti ẹ̀ síjú yín ti wà ẹ wù àwa náà yá káwa náà lè tàn mọ́lẹ̀ sí yín nítorí pé ẹ̀yìn yìí
adawu alimudiu adiya ulimudi atuni. كما يقول المنافقون والمنافقات للذين آمنوا أو منافقي أو كفري الكافرون المنافقون الفاسقون وما صيبة نورنا نقتبس من نوركم إذا كنت قدسي وا كالي ريتاني نوناي كلا رجعوا وراءكم فلتمسونها ألوني ki la won so fun won amalaika nu olohun so fun pe e malaika e so fun won wi pe ki won o jina sa won muminiyan won e sara won won o kirun won o gba we irun ti won ki karimi ni kusala ni yawu ni faduri baba o le ni won won si nke won si la won kirun musulumi ni won o le ni won 419 ni won oni yawu ni won Ta mi sunu fa duri baba ina un bisuri lahu ma un batinu fi rahmatu ala wa ni eyi ogba eri bi le lu embambo ari dire lo lomo wa wa yi ogba kan wa faso bayi wa yi ogba kan wa faso abi geti gbogbo adugbo Omimbe ijo ma nwo Olorun ni ewo geji ewo ewo hijabu ewo le won Ogba Olorun ni e so gba diwe ma je won ori Lahu babun batinu fi rahmatu Seri ogba yen se mo pe ndo ba fe jade odo re ni lekun wa batinu gunra ama ikeni bembe ti mo mi ni kibali lawa iya ni nbe leyin lohun bi tawon keferi wa olohun oni e ti mo won iya ti nbe leyin ogba yen e je omo je won yunaduna hum alam nakum ma kun fiyele waneda to be kale kan asaqul jannati ashaban nar awon ti nbe we wọ́n máa pe asehabu náà ase wọ́n náà dá asehabu lè jannati asehaba náà rí wọ́n wá pe àwọn ẹ̀rẹ́ náà ali ahmadu ọba ń bá. wọ́n kọ́ ní wọ́jà nínú ẹ̀ máa wà á dáná arákùnrin àhápá. ṣé wàá rí báyìí àbẹ̀rí ali wọ́jà nínú. wọ́n kọ́ ní wọ́jà nínú ẹ̀ máa wà á dáná arákùnrin àhápá. wọ́n wá pe wọ́n rí pé ṣé rí àbẹ̀rí à ń kọ́ ní wọ́jà nínú. Ma adana okuna hapo ntolo wa baba wa sadeun wipe e ma kirun akimu salata wa atu zakata ehe wa afikuko wa atu zakata wa afikuma alladhi yuqridu allah qardan hasana fayudhaifahu lahu adafa mudafatan olohun wa ni etiri olohun ba wa so àdéhùn àlìjẹ́nà ìpè ẹni tó bá ti kírun tó bá gbá àwẹ̀ tó sì jẹun mi ní òdodo yóò wọ àlìjẹ́nà ṣé wá rí i pé àwa wà nù kẹ́ báyìí ṣé àwa ti wà. wàjà ni tó ń mọ ọ̀rọ̀ àdẹkùn rọ̀kù ọ̀hún àpọ̀. àwa ti rí i lódodo ẹ̀yin náà inú náà tẹ wà yẹn ṣé ẹ ti wá rí i pé iṣẹ́ tá a nábì jẹ́ fún yín iṣẹ́ tí sèkè ádámù jẹ́ fún yín iṣẹ́ tí baba mudiru habibulai adamu abdulai ali ilori tó jẹ́ fún yín tẹ́gbà ẹ̀gbà lódodo. ẹ̀lú ọjà ni tó ń mọ wà á dára gbùngbùn rakọ. tọ́lọ́run sọ pé tẹ̀ bá ṣe bẹ́ẹ̀ ẹ wọ̀ náà ṣe wá rí i pé òótọ́ ni nísìnyí. pọ́ọ̀lù náà. wọ́n ní bẹ́ẹ̀ ni àwọn rí bẹ́ẹ̀. wà á gbọ́nà mọ́ ọ́gbìnrún bẹ́ẹ̀nà òun. ọlọ́run tún ní jẹ́ kí kọ́ pẹ́ yóò tún ní. ọlọ́sàn-án mọ́ àzínú bẹ́ẹ̀nà òun. apàṣẹ kan. àlànà tó wà ní aláàlọ́ ni mi. wọ́n máa fi lànà tẹ̀lé pé èkúrọ́ ni yín láti jọ ìlọ́jọ́ orí bẹ̀ fún yín kí ibi dandan kọ́ mọ́ bá yín gbé lọ gbére wànádà kejì.
ونادى أصحاب النار يا صحاب الجنة لو أنا نبعتك وما الجنة ونادى أصحاب النار أصحاب الجنة أفيدوا علينا من الماء أدقوا بنبوا أفيدوا علينا من الماء سيري فالانتين نوا بلو بنبوا إفوانكي Eri unfa wa esendu wa edu Anafidu alayna min alima Eje e Mimma razaka kumullah Boko ntola wa efu wa lo mimu Inte vivi ma vipe Omim bela li jenna ta amu Inta wa baka mimba ibi omim bela li jenna ta amu Ha, adisi anabi kani Adisi anabu wa muhammad kani Eni kano wa nipe ya ene kani Oh, my sister, no, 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 Ma bawe. Ma bawe. Kosi ma sinu. Kosi ma sinu. Ah, kota ta wufu e. Ah, kota ta wufu. Tore mina ma agba. Tore mina ma agba. Sawari ya woto lo ni fe un. Sawari ya woto lo ni fe ni. Lo fe ya wo. Lo fe ya wo. Tori toba di jo aliki yama. Toba di jo aliki yama. Eni kawa onwa lala. Eni kawa lala. Wipe. Nina disi yen, ninu oro yen. Ninu oro mi. Ki manda oro e nikan po moro anabi. Ni baba manda oro e nikan po moro anabi. Mama atun ari wa mbe eri. Sa anabi do tun ele. Sa anabi do tun ele yi. O wa lohun lala. Olohun lala. Eni to so pe won ni fe yawo yen ni o. Eni to won ni fe yawo ni. O wa ni ohun ri pe ojo alkiyama de. Àwọn wa tó sáfú. Àwọn wa tó sáfú. Àwọn pọ̀ lọ. Àwọn pọ̀ lọ. Lápọ̀ tún. Lápọ̀ tún. Àwọn pọ̀ lọ. Àwọn pọ̀ lọ. Lápọ̀ òsì. Lápọ̀ òsì. Àwọn kan wa tó níwájú. Àwọn kan tó níwájú. Wọ́n jẹ́ àwọn wìlìdán. Wọ́n jẹ́ àwọn ọmọ kéékèèké. Àwọn ṣùgbọ́n. Àwọn ọ̀dọ́. Kálukú wa gbé jálá omi lọ́wọ́. Kálukú wa gbé ìjì omi lọ́wọ́. Kálukú wa ń súnmọ́, wọ́n wá súnmọ́ wọn. Wọ́n súnmọ́ wọn. Kálukú wa ń nà sí ẹni tí ń bẹ ní ọ̀kan kẹ́. Kálukú wa ń nà kí omi ní sẹ́ni tí ń bẹ lọ́kàn kẹ́ rẹ̀. Gbogbo ẹni tí ń bẹ lápọ̀ tún. Gbogbo ẹni tí ń bẹ lápọ̀ tún. Wọ́n nà sí ẹni tí ń bẹ lápọ̀ tún. Wọ́n nà sí ẹni tí ń bẹ lápọ̀ tún. Lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹni tí ń bẹ níwájú. Ẹni tí ń bẹ wájú. Wọ́n nà sí ẹni tí ń bẹ lápọ̀ Ọwa ni máa bá lukùn kí ló ṣe ẹ̀yin wọ̀nyí. Ó ní kí ló ṣe ẹ̀yin wọ̀nyí. Látútù ni àlìmọ́ àtẹ̀fẹ́ mi nìkan ló. Àtẹ̀fẹ́ mi nìkan ló mi. Wọ́n ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní bẹ́ẹ̀ ni. A lè fún ọ lómi mu. A lè fún ọ lómi mu. Àwọ́ta wà ń bí. Àwọ́ta wà ń bí báyìí. Àwọn ọmọ ta síwájú bàbá wa ni. Àwọn àpàdé bàbá wa ni. Àwọn àpàdé àwọn bàbá wa ni. Bàbá wa ti ń gbàwẹ̀. Bàbá wa ti ń gbàwẹ̀. Bàbá wa ti ń kírun. Bàbá wa ti ń kírun. Bàbá wa ti òkúrọ́. Bàbá wa ti òkúrọ́. Bàbá wa ti ń serere. Bàbá wa ti ń serere. Oríwọ. Oríwọ. Lóòótọ́ bí tọ́ wà ń. Lóòótọ́ bí tọ́ wà. Òun kírun. Òun kírun. Òun gbàwẹ̀. Òun gbàwẹ̀. Òun ṣe gbogbo ẹ̀. Òun yọ sàká. Òun yọ sàká. Àmọ́ ò níyàwó bèlè ó bímọ tí ó wà pàdé. Àmọ́ ò níyàwó bèlè pé ó bímọ tí ó wà pàdé rẹ lónìí. Lọ́bátají. Lọ́bátají. Lọ́wọ́ ni ẹlọ́fún mi níyàwó ní sí kíákíá. Ẹlọ́fún mi níyàwó ní sí kíákíá. Inté mi fi mọ̀ pé omi ń bẹ ńjọ́ àlìjẹ́ ń bẹ lálìkí ámọ́nu. Ọmọ nínú àwọn ìmọ̀ yín pé omi ń bẹ lálìkí ámọ́nu ni. Lọ́wọ́ nínú àwọn ọ̀rọ̀ tẹ̀síwíìjì ó rí ń bẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ wọn nínú àwọn ọ̀rọ̀ tẹ̀síwíìjì wá bá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ kò sí kíní kan. Ọlọ́ba bẹ́ẹ̀. Ẹ̀mí náà bú ọ nìyẹn. Bàbá wa bú ọ nìyẹn. Bí mùdírù dí bún yàn. Bàbá wa bú ọ nìyẹn bún yàn. Wọ́n á bùyàn lọ́kànnù mẹ́wàá. Wọ́n á bùyàn lọ́kànnù mẹ́wàá. Ẹ̀ ń torí pé. Wọ́n á dá.
ونادى أصحاب النار أصحاب الجنة أن أفيدوا علينا من الماء أو مما رزقكم الله قالوا إن الله حرمهما على الكافرين جبانك وفوا واني أمي كما جان وفوا أمي قالوا وفوا وفوا ما نلسي إن الله حرمهما على الكافرين أتري سيكو ati mau nna la haramahuma ala likafiri koni teyin lenu koni kan yin lowo gbogbo ha keferi amumini omo wa wi be fun won alefu kokan alefu tin bembe ale olifatu ninu awe e ma ba yanja e sori ara yin ale olifatu ni bembe ka para eni re nu ni tin bembe adoru na tun ni imole ni to ba di jali ki ama imole o baba so bo anallah rabbi mudi subhanallah ilazi subhanallah rabbi subhanallah ilazi to ba di lola awon authority to ba di lola awon authority tin seto yi tí wọ́n lè gbà mí láyé tí wọ́n lè gbà bá láyé á wàá sọ kí ní ń jẹ́ ibú àtẹ́rí rẹ á wàá sọ kí ní ń jẹ́ orí ibú àtọ́rí rẹ má rí àṣà àdàtù kí ní ń jẹ́ rí rẹ wọ́n máa rí àṣà káwàtù wọ́n máa lè fẹ́rẹ̀ kú bẹ́ẹ̀ iná hùn má ṣùgbọ́n náà ńlá ìhàmí ìbàdàn.